Hallelujah. Mo gbadura fun gbogbo edaniyan to ba ni oro ofe lati wo akoko ati wakati iyanu yi loruko Jesu ni mo gbadura iyanu re ma ti olowo loruko Jesu o gbogbo ni akoko wa fun ati pe leyi ni wakati iyanu akoko yi ni iyanu loruko Jesu ti Nazareti mo wi fo pe gbogbo iyanu to reti yen gangan o ma ti olowo loruko Jesu ti Nazareti oruko mi ni apostle doctor smo Mustafa JP Baba Sebioba lati go sin of Ragoden Church land of reality gbari wi di obi ni lu Ibadan mo gbadura owo re e tu je npe won ti gba to je ko gbo re ko jade loruko Jesu ti Nazareti oro ma da pada fun o loruko Jesu elomira wa to je wi pe won ti so di aro ninu emi iru awon eleyi ohun to ma sere ni pe irin ajo won ki ya tori pe won ti so won di aro ninu emi ama agbara kan wa to je ikawo lori kan won ni agbara to je wi pe ko si nti ko le se mo wa ninu iwe mimo ninu iwe isi apostoli ni ori keta e je ka wo ese ikene o sare titi de ese ikejo kilo selembe bibe wi pe nje petero won johanu won ju mango ke lo temple ni wakati adura ti se wakati ekesan ti ojo wakati ekesan ti ojo verse 2 won si gbe okunrin kan ti o yaro lati inu iya re wa to ma ngbe kale ni ojojumo ni enu ona temple ti a pe ni daradara won ma ngbe kale ni mayi o ni agbara ti ni fura e bibe de wi pe o yaro lati inu iya re wa ma yen de wa nbe fun opolopo odun to je pe se lo man sagbe si awon eniyan ko to le jeun se lo man sagbe ko te di po de sonko tori pe o ti yaro ko le da sese ko le darin o tun ma gba awon eniyan tan ma gbe wa be ni kilode ma yi o ni opolopo idojuko nipa iru kan bayi amo ni ojo yi nipa tori peteru o johanu ti won po wa ero ani wi pe awon eran solo to bo yi o won fun un lowo o sagbe si won o korin o se oruru ki lo nfe won fe iyanu kan iyanu owo lo nbere lowo awon eran se olorun sugbon kan ni bo sakesi be bibeli wi pe peteru o si wi pe peteru wi pe tejumo wa tejumo wa o wa tejumo ti to ri pe o nilo iyanu o nilo lati tejumo Jesu ni akoko iyanu igbagbo re gbọdọ kun mo ma gbadua loni in to da olamu lagu ara yen Jesu a de ba pade a de wo so ti eni pe o ni lati gbagbo ma yen tejumo o tejumo wa nigba na ni peteru je ka wo verse 6 kaka peteru pe fadaka ati wura emi ko ni sugbon ti mo ni eyi ni ni mo fi fun o ni oruko Jesu ti Nazareti dide ki o si mare ni oruko Jesu ti Nazareti dide ki o si mare ki lo wa sele verse 7 o si fa owo to re o si gbe dide ni oju kan na ese ati egungun re koko se re o si mokun ni oju ese instant miracle ni oju ese o si kini o ese re egun re orokun re o de mokun o se kini o mokun agbara ko wo be agbara to wo be yen o je ki o ko re ko de agbara re de ese ki o mokun tele o de mokun asele o nilo ki agbara yen ko wo nu aye e o nilo ki agbara yen ko wo nu ise e o nilo ki agbara yen ko wo igbeyawo e o nilo ki agbara yen ko wo inu o ti agbara ki yo lenu yen ti agbara yen ba ti de story ma change story ma yen change e je ka wo verse 8 o si fo soke o nduro o nbe si rin o si ba won wo temple lo o si rin o si fo o si yin olorun nigba ti iyanu de aye e o bere si se kini o bere si yin olorun o nilo iyanu kan to ma je ko yin olorun o nilo iyanu kan to ma je ko fo soke o nilo iyanu kan to je ko ma fo sayo tori pe olorun fe dabi
ninu aye e o gbogbo deni akoko wa fun ma gbagbe bibeli pe Peteru ati Johanu ni wakati adura wakati iyanu na la waye oro Olorun bibeli pe o ran oro re jade o si mu rarada ohun akoko ni pe o lati gbagbo ti o ba nfe iyanu o lati gbagbo akoko ni yen. Number 2 wa tejuma Jesu dada ma gbagbe wa ri Peteru fura re papa nigba to je omo ehin Jesu nigba ti Jesu wa ni aye won wa ni inu oko ki lo sele nigba ti Jesu npo ni odo won o bere si se kini o ri ni oju omi Peteru wi pe awon omo ehin ro pe iwin ni won ti le ro pe iwin ni amo Jesu mo pe ara e mo beru emi ni Peteru to ba pe iwo ni to ba je pe iwo ni so femi na ti kini o ki so kale sinu odo kemi na ma ni bibeli wi pe Jesu wi pe ko na ko so kale sinu omi o de so kale sinu omi o de bere sirin o bere sirin nigba na o tejuma Jesu amo logan to yi oju re pada kuro lodo Jesu bibeli pe o si bere sirin titi o bere sirin sinu omi until igba ti Jesu fa ni owo soke bibeli wi pe Jesu fun pe iwo onigbagbo kekere o ti si emeji o ni lati si emeji ti Olorun ti se ni abi Olorun ti se no je ki igbagbo e ko daju sori en ti an so yi ko si ti ko le se bibeli pe emi ni Olorun awon rara ko de si to soro se fun mi to ba gbagbo Olorun ti se Olorun awon rara o ma de ba olalejo bi mo ti soro fun gbogbo agbara ti mo nda o lamu loju orun yen agbara ti mo yo le loju orun yen agbara yen ade ale dare agbara Olorun je be ti Olorun ba de pelu majebu to ni pelu re gbogbo story to so lowo lowo a change ti Olorun ba de sinu igbeyawo e wo o to so won be a di opo to ba de igbeyawo miran o le ye pe owo ni o si be to ba de bo miran o le je omo to ba de bo miran o le je alaafia to ba de bo miran ijawa nbe to ba de bo miran oniruuru awon kan won ilo sere ni idile amo to ba gba Jesu ba le jo sinu ile loni Jesu wa debe ohun ti o so won yen a de di opo ni wakati iyanu yi bo ma ara oro jade oro agbara yo de si se agbara yo se itusile yo se idande o ma change story e patapata loruko Jesu ni mo gbadura Olorun to se farahan nla ni aye okunrin yi en ti won bi pelu aro loruko Jesu o ma be owo awon agbara kan be ati ogun kan bi se pe abimo eniyan ni awon ogun ta ba bimo eniyan o ni agbara pupo awon obi o ba se pe nigba ti won bi o je je pe o jogun pa ni ile ni iru awon ogun ta ba jogun pa ni ile iru awon ogun be ni a ma npe ni ogun abinibi tori pe bo se ma nsere ni family yi niyan iru awon ogun be o buru jai mo pase fun enikan to npo mi ni oruko Jesu ti Nazareti ogun abinibi ogun ajokuba loruko Jesu ti Nazareti ogun yen ma pare loruko Jesu iwo mura mo fe gba adura adura ti mo de ma gba yi o ma se si agbara ninu aye e amo ki to gba adura mo fe ran leti mo gba pe pe Friday keta la man se program tape ne Bethesda night iso ohun yen ma ni agbara Friday ye a o gbadura wa de ri iyanu Olorun tori pe Olorun wa iyanu ni oruko re o ma se iyanu daaro a se ni osun a se ni asabe e ma ri pe nigba tan ka beri bibeli pe wakati e kesan ojo yen ni pe ni kan bi ago meta ni osan ni ele isele e ma gba pe bibeli pe ni asale nigba ti orun wo oniruuru awon ko wa sodo re gbogbo won de para sile pelu imulada tori pe Jesu fowo kan won so ko si akoko ti Olorun o ki se yanu wakati yanu yi mo ma gbadura wa de ni pe owo Olorun ati agbara re yo so kale sinu aye o de ma dabira itan re a de yi pada ni oruko Jesu ti Nazareti mo pa ni ase gbogbo agbara ti di Olorun ase ti di Olorun to ni o ni lo loruko Oluwa ni mo wi pe Olorun ba gba pade aisan agbara re o ya jade owo ti nda duro loruko Jesu Oluwa ko bawi ogun oju orun ati majemu oju ala ti ma yo aye re lenu
lati o ni lo o le ri mo mo pa de ase pelu agbara lo to pe mi o ti mo wi ni wi pe agbara to so fun pe o ni de oke yen agbara yen ma dasan agbara to duro ni korita si ori re loruko jesu agbara yen ma dasan ogun abinibi to ni o ni lo olorun ma gba to ba gbagbo o ye gba yanu re o ti da olamu lo lagbara re o ye jade awon alejo ti n be lagbara re ti o je korona lo loruko oluwa o ye jade koro re ko dayo wa ni eri jesu agbara wa amen to ba gbo mi bayi to fe wa si so o ba olo se ma wa eko lo ti n bo abe okuta lati apata abi challenge ma bo wa si ona eworo duro ni ore meji agugu o ma ri awon olokada nbe tabi marua so fun pe church Sebioba lo lo to ba bo lati ona osun iwo ma bo wa duro ni Nigeria biuri ko ko cross your side ni junction airport yen wa ba awon olokada nbe so fun pe church Sebioba lo lo won gbe o wa be loruko oluwa mo so fun pe ni oni yi iyanu re ma te olowo iso Friday yen o ma ni agbara e kan losu la man se bedside and life any come come alone mo so fo agbara tin je ko se bi eru jade loruko Jesu o ni se bi eru ma o ya lo se bi oba anu o ma gbe odide irin ajogo o ma so ninu aye e to e taye ti gba lowo e o ya lo gba pada ni bi ta gbese le to re si agbara lo gba pada o ni se bi eru ma lo ma se bi oba ala fia is the give me to higher level Omo Olorun o. Jesu eni tun sise agbara. Lato wa pastor SMO Mustafa JP Baba Sebioba. O fe sise iyanu itusile igbega. Ona bayo lo se eleyi o. Iwo na wa niriri si agbara lojo Sunday. Ninu isi ologo. Lago mejo uro simo kalabo. Wa wo bi Olorun se ntu awon eyan re le. Ojo Wednesday. Ni padi atu abaje munye. Agbara lati Sebioba. Ago be so uro si mejila ni. Opo awon eyan ti re ti pe fun ni ase ti bale o. Tin dare re se ni gugu ona ati ninu isoru lojo Friday bere lago mo kan asale opo woli majemu ati awon lori emi lo ba n pelu apostle SMO Mustafa JP baba se bi o ba si se ranse o ma je ki si emi ati yanu to se yo fowo na ru dara ko ma awon mo lorun ni ijo seed of Christ God in church international lati ore mi je express tabi airport road e so fo no kada pe oja orisun ba le lo ni bi obi e so kale ni se bi o ba bus stop ase atagbara to ma mu oja bi o ba o ma bali loruko